jíjí tí mo jí lówùúrọ̀ kùtùkùtù yìí èmi á dìde máa fọpẹ́ f'Olúwa bàbá àrà ọba tí ń ṣe ńlá olóore ọ̀fẹ́ olùtùnú elédùmarè ọba tó ń tu ọkàn mi lára. Jíjí tí mo jí lónìí o wá mú mi lọ sípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ bàbá mímọ́. Bí mo ti ń lọ bí mo ti ń bọ̀ ire ni kó jẹ́ ti tèmi lọ́nà gbogbo. Èdùmàrè mo bẹ̀ ọ́ jíjí tí mo jí ire ayọ̀ ni kí n rí o.